Mo ki gbogbo wa lọlọkun ojo kan, mo ki okunrin, mo ki obirin, mo ki omode, mo kẹyin agbalagba. Lẹyin te ni opolopo anfani te nwo mi ni oni eri. Oju yin si e fi nwo mi oju na oni fo, iti te fi ngbo mi tinu ni di. Emi na ni omo yin, aburo yin, olufe yin, Dr. Motiu Olatiboye ti aye mo si Wenje. Gẹgẹ bi e se mo lori eto yi lawon kan ta gbe dani ta ma nso. Mo nso nipa asiriwi ati egbo lawon kan kekeke ti ko na wa lowo pupo ti anfani wa fun wa lati wo gbogbo awon yi ti a tin si lateyin wa ti a ba de wa nwa nkan ti a ba ri e pe mi sori awon ero bani soro mi lawon yi ti a ti fi sita lolokun ojo kan eri ni oni mo fe salaye bi a se ma nlo eyin eyin ade ibile a ki lo eyin ade greek fun eto yi ti won ba promise wa ni nkan ti a wa ri pe promise yen mo ja sofo ni e je ka gbiyanju se ninu the other channel mi mo salaye bi won se ti won ba gbagbe eyan tabi ton ba promise yan nkan kan won fi gbagbe oluwa re mo salaye bi a se ma lo iyo amo lori eleyi mo fe salaye bi a se ma lo eyan ade lati fi le handi pe won promise yan ni nkan won ki fun yan e je ka gbiyanju eyan ade yo kan na ni eyan ade e yo kan o na la fe lo eyan ade wa gbodo je eyan ade bile ko gbodo je ta greek ko gbodo je ti a greek e ri eni ti won ma promise ni nkan ti won ma fail promise ye looto oloba ni oba ti o mu adehun se amo ngba mi awon eni bi ton ba ti dodo olohun si waju eyan dodo ni ki wo na tete ya pe olohun nitori pe olohun ni ka pe won o da wa lohun ko so pe eyan gidi ko so pe eyan to da nikan ni ko pe won o da lohun o sa ni ki gbogbo eyan kan pe won so ba won ka se n pe ka na ka mo da ki adua ni se wari ti ya ba ti wa eyin ade ororo eyo kan to mo daada papa julo to ba je pe eyin ade ti ade ye la ri to tin da ju niyan to ba ti di ale ta ba ti fe sun lale patapata ojo meje la fe fi se ise yi a se gbodo ni ibalopo ta ba nse ale ta ba ti fe sun o la ma nse je ka borale wo omo luabi ojo na agboro wo nkan kan sun agboro wo nkan kan sun aso funfun o la mo dabora a fe ki olohun ko tan mole sinu ile aye wa gbogbo ẹni tó fẹ́ ràn wá lọ́wọ́ kan bá lè ràn wá lọ́wọ́ a wá mú eyín adìẹ yìí a fi nu gbogbo alátòkè délẹ̀ ẹ má jẹ́ kó fọ́ o ẹ jẹ́ ká fi nura láti òkè délẹ̀ dé gbogbo bí àtẹ́lẹsẹ wa ẹ wá jẹ́ ká fi sínú ibì kan ká gbé pamọ́ ẹ jẹ́ ká sùn ká daṣọ fún bora tó bá dijọ́ kejì ẹ jẹ́ ká tó mú eyín yẹn ká tó fi para bẹ́ẹ̀ láti máa se títí ọjọ́ méje a sì gbọdọ̀ wá sọ sùn aso funfun yi o ni a ti ma bora sun pẹlu ogun olohun olohun tan awon omole kan si wa ni oju ala ni o tabi loju aye ngba ta ba sise to ba ti wa pe ojo keje eyin eyan to ba ti pe ojo keje e wa mu eyin ade yi se mo pe ale ta se lojo keje to ba di ojo kejo ta ba ti ji laaro kutukutu ka tó sọ̀rọ̀ sí yẹn ẹ wá jẹ́ ká mú eyín adìẹ yìí ẹ jẹ́ ká se àdúrà sí dáadáa ẹ jẹ́ ká se àdúrà ọ̀pọ̀lọpọ̀ àdúrà nǹkan tá a torí ẹ̀ sí ẹ jẹ́ ká se sí tá a bá ti ṣàdúrà sí ó ti tàn àdúrà wa ti gbà ọlọ́run sì gbàdúrà wa ẹ wá rí eyín adìẹ yìí ẹ jẹ́ ká mú lọ sórí ìta mẹ́ta ẹ má jẹ́ ká fọ o a kì í fọ lórí ìta mẹ́ta ẹ jẹ́ a fi sílẹ̀ níbẹ̀ tá a bá ti fi sílẹ̀ ẹ pè yẹn dẹ máa lọlé
ẹwà rẹ̀ yìí aṣọ funfun tẹ́ ẹ fi ń bora tó bá wù yín ẹ mọ́ fi bora sùn tó bá sì wù yín ẹ mọ́ fi bora mọ́ ó ti parí iṣẹ́ tiẹ̀ nìyẹn kò jù bẹ́ẹ̀ lọ ẹ̀yin adìẹ yìí ẹ mọ́ fọ́ sórí ìta mẹ́ta ẹ kàn fi sílẹ̀ ìpẹ̀yìn ìdàkẹ́ ẹ máa lọ nígbà tẹ́ bá ti ṣàdúrà tán ìpẹ̀yìn ìdàkẹ́ ẹ máa lọ tọ́lọ́run bá bó yín láṣìírí ẹ wá lè ṣe sàárà iye kí iye tó bá wù yín ẹ fi ṣe sàárà fáwọn oníbàárà ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ èmi náà ni ọmọ yín olólùfẹ́ yín dr mutiu òun láti bóyè tí ayé mọ̀ sí wẹ́ńjẹ́ ẹni tó bá dìgbà míì á tún máa bára wa sọ̀rọ̀ mí tuntun yàtọ̀ sí eléyìí ẹ má wàá gbàgbé láti subscribe sórí ètò kí lè kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan míì tá a ti ṣe àtẹ̀yí tí a ti ṣe torí pé èyí tí a ti ṣe ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ tó